للنبي الذي صفى من محى الجهل والجفا. الله زاد للوبا النبي محمد لجي شوا القرآن ويهوا بابا لقام لالوفا بابا لقوا جي لالوفا بابا ولقوا جي لالوفا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين صلى الله عليه وسلم. أنا بن محمود ربك مقاما محمودا. صلى الله عليه وسلم. أشياء وافا وما به إني دوري بين سالين مسلمين نوا إني تداني نولي تدابو تنوا أفهم بني نولي نجوم وجهك يا أفا ثم تين نوا إمام مالك إم بن مدينة الله يسيء بني مزاري الله يسيء أعلم من إمام مالك لا o ma keuju ma mo maliki lo subaka wa abu le si ni ka ha bi ti ma mo maliki lo wa ha ni ha to wa ha ni a wa da bi pe ko sa fa mi mo le yi ma mo maliki imam maliki si mi keuju mbe lowo re ko to ti afa le si afa le si ke wo wo ti eju ti imam maliki lo صلى الله عليه وسلم. آمين. رحمه الله تعالى. Baba agba da pamin dede ni won shop fa won afa pe e ma jeun ni jo me e ba bi ma afa ko ni kanta idaja ni won pe o ni ba to ni o pa omo ni meni Allahu akbar ti won ma beru wi pe ko ma ba pa omo ba ni lo won sanna sunna e pa afa yin ko se sunna fu omo tebi be lafa to ko yin kewu ti nkan ko si ni dun ma inu mi dun si e pupo mo wa rerin pelu oran re
ẹyin tí o tú tí mo bá ń lẹ̀ ibẹ̀ ló jẹ́ kí n ti gbé ọ̀rọ̀ àbá àwọn akílẹ̀ ó kọ́ yín àbájọ nítorí orí bẹ́ẹ̀ ni ajá sí pé bàbá tó mi ní àfààní bàbá tó bí àfààní. Tẹ bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó hẹ́pì lọ́dọ̀ àwọn èèyàn kan ẹ̀lẹ́ mo bí tó hẹ́pì lọ́dọ̀ àwọn èèyàn kan á já sí pé inú ilé ló ti wá á dẹ̀ gbé ìṣe inú ilé yẹn bọ́ ta. Àkọ́kọ́ náà wọ́n yá ìfọ̀rọ̀ torí ìdẹ́mi fẹ́ sọ lọ́rọ̀ lórí ìdúró yìí ni ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin gbogbo kìnnìtàmúdálì fóònù sósákìlẹ̀ sóṣù mídíà íńtánẹ́ẹ̀tì. Tí ẹnìkan ó máa bú ẹnìkan kẹ́nìkan ó máa fèsì láàánú bí kí ló dé ìwọ́ ti rí ìránṣẹ́ látọ̀dọ̀ ọlọ́run pé o ti kílé àti gbogbo èèyàn lọ ẹni tó rí ìránṣẹ́ látọ̀dọ̀ ọlọ́run pé o ti kílé àti gbogbo èèyàn lọ ní ìyẹn nábìlà tọ́lọ́run wá ń sọ fún pé nábìlà rẹ̀ yìí pọ̀ ẹni wọ́n sọ fún pé iná bàtà lẹ́lẹ́ káfẹ́ tí a bọ̀. Mo bí iná lè ẹgbẹ́ mi ràn lẹ́kàn láwò máa tọ́kọ̀ dà má mi ń مستقيما وينصرك الله نصرا عزيزا. pẹ̀lú bẹ́ẹ̀ tí wọ́n sọ fún ọtí kílé àti wájú àti tẹ̀yìn pẹ̀lú ẹ̀kún nígbà bẹ̀rù mo wá mú tọ́pìkì mi wáyé jẹ́ bí kí lézàánẹ́kà. pé lézàánẹ́kì. Ogun tó máa fẹnu rẹ sọ ṣọ́ kó o tó wí jáde kó wọ́n bá dán ọmọ lọ́wọ́. ó rí pé àdìsí kan wà tánàbì mú wá pé. sọlọ́lọ́hu alayhi wa sallam. jawabi o le kẹ́lì mi la fún ànábì. sọlọ́lọ́hu alayhi wa sallam. gbogbo jawabi o le kẹ́lì mi ta wá fún yẹn ilé ìka mi. ọgbọ́n ni gbogbo ẹ kó mara. يؤمن بالله واليوم الآخر ما كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. odidi si kuruta. ọni ma kaana yu minu bilaayi. man kaana yu minu bilaayi. wali yaw mi laaxir. fali ya kul. xayiran awli ya sumut. kilode to gbe imanu siwaju. kilode to gbe imanu siwaju. ma kaana yu minu bilaayi. wali yaw mi laaxir. kilode. kilode to gbe siwaju. to gbe imanu siwaju. to gbe imanu siwaju. tori gbe imanu ni asasule wuzul. nítorí wípé ìmọ̀nù ni ìpínlẹ̀ gbogbo nǹkan òun ni foundation gbogbo nǹkan. ẹjọ́ kò ó ti sọ gbogbo kálukú dọ̀lẹ́ níjọ́ tí àwọn àgbàlagbà yẹn ń ṣiṣẹ́ wọn ní láfíìkà. níjọ́ tí àwọn àgbàlagbà ń ṣiṣẹ́ wọn ní spíkà tí wọ́n fi ń sọ̀rọ̀. wọ́n dẹ̀ dọ́gbọ́n sí i. wọ́n kì í pariwo. ìmọ̀nù ni asasul-usus. àwa ọwa ni ẹni tó bá gbà yìí pé ọlọ́run ọjọ́ tí ń gbẹ̀yìn fẹ́yàn méjì ni. ọjọ́ tí ń gbẹ̀yìn fẹ́yàn méjì ni. ọjọ́ gbẹ̀yìn kúrò láyé. ọjọ́ gbẹ̀yìn kúrò láyé. ọjọ́ àkọ́kọ́ nù. ọjọ́ àkọ́kọ́ nù. ọjọ́ gbẹ̀yìn pé kò ti sí ọjọ́ lọ́kọ̀ lásìkò. àwọn ọ̀hún. ọkọ̀ mi. mẹ́tẹ́lẹ̀ yóò mẹ́nu bẹ̀ lá wàlíyàwó. àxẹ́r. fàlíyà ol xayiran awli yasmut. ó sì gbà fọlọ́ ó sì gbà fún ọjọ́ gbẹ̀yìn ìyìn tó ń fẹ́ kó ṣe rèé tí bá ọmọlẹ́yà mẹ́bí ni gbogbo wa. sọlọ́lọ́hu alayhi wa sallam. fàlíyà kò là xayiran. n tó bá dáa ni kó máa fẹ́ mú ẹ sọ. how. how.
Sọ̀wárí ń tó dáa láti sọ torí pé ẹnu yìí ewé lé ní. Ẹnu. Kò wá rí n tó da láti fẹnu rẹ̀ sọ. Torí owó tí àwọn fẹ́ sọ ló jẹ́ kéyìn ó ròkó tó sọ, tí ò bá ròkó tó sọ yóò jẹ̀bi. Fàlíyé kò láyé kó sọ n tó da. Áó. Ní yẹ́sì lọ, àbí kó dákẹ́. Kò nílè máa sọ pé àwọn òrí ti sọ. Àwọn òrí ti sọ kò ní ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tí. N sọ. Alẹ́bí wá jókòó ń jọkàn. Sallallahu alayhi wa sallam. Àwọn sọ ha bá wọ̀ lẹ́gbẹ̀ẹ́. Abubakar náà wà ń bẹ̀. Ní ọkùnrin kan bá ń bọ̀. Ṣé ẹ̀sìn mọ̀ ipé ìṣesí Rasul. Sallallahu alayhi wa sallam. Alẹ́bí kì í fojú dúnyàn. Alẹ́bí wa Muhammad nínú wa ti ń bẹ lára kì í fojú pa yẹn rẹ. Àwọn àgbàláyè ọ wá wọlé. Ìgbà tó wá wọlé, ó wá bẹ̀rẹ̀ sí kú Abubakar. Abubakar wá ń wò ó kò dá ló. Ó tún kú lẹ́ẹ̀kejì. Abubakar wò ó kò dá ló. Ó wá kú lẹ́ẹ̀kẹta. Abubakar wá dáhùn. Ìlànà bí wá dìde lẹ̀ ló bá kú láàrin wa. Sallallahu alayhi wa sallam. Ó jásí pé Abubakar ẹni tó ti mọ ọ̀gá tipẹ́tipẹ́ pẹ̀lú ìṣe rẹ̀ ni tó bá lè tẹ̀ lọ́gàá. A lè gẹ̀dẹ́ tà láyà. Ìrẹ́ ànẹ́bí o, ṣe wá ń bínú ni sà. Pàkú ìta. Lẹ bá dìde. Allahu akbar. Alẹ́bí ní bẹ́ẹ̀ kọ́ owó mi. Ẹni tó ṣẹlẹ̀ ní wípé ìgbà tí ẹni ní dé tó ń sọ̀rọ̀ tó fún lẹ́sìn. Màláìkà kan wá wá. Yóò kà sí ìmúhú bí máa kọ́ọ̀là wú ọ́ bí máa kọ́ọ̀là láká. Ní tí màláìka náà ń wí ni pé ń gbèjà rẹ bó ti ń bú ẹ̀ màláìka náà ń gbèjà rẹ lọ́dọ̀ rẹ̀. Gbogbo tí ń wíṣẹ́ ń tiẹ̀ kọ́ ní tí ń rọra gbèjà. Àbùkọ́ ọkùnrin mo lọ. Gbogbo tí ń wù. Ń sọ pé tiẹ̀ kọ́. Tiẹ̀ kọ́. Bí wọ́n ṣe wá fèsì lórí kẹta ni ṣètọ́nù bá dé. Ṣètọ́nù sì ní débì kan kó má ba. Ibẹ̀jẹ́. Ibẹ̀jẹ́. Làǹfààní fi lọ tún wákà. Ayi wa kẹ́ àkọ́ni. Abẹ́yiná kúmọ̀ lẹ̀ àdá wà tó lọ. So torí wákà ẹni wípé owó ní dé ní dáadáa. Owó kọ̀ bẹ́ẹ̀ dé. Irú báyìí jókòó ní ìsìn ká rí nǹkan kan kó já látòkè. Kò sí láàrin wa o. Kó wá já wá látòkè náà pé owó ìṣẹ̀lẹ̀ ìwòfẹ́ yìí ó láyà tó. Èyí ò ní feelings. الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. Bí wọ́n ti ń ṣe fídíò yìí. Ẹni ìyẹn méjì ni rọ̀gbìnrún ní ń jẹ́, ẹni kejì ní ń jẹ́. Àtìdù. Àtìdù. Ọ̀rọ̀ ànẹ́bí náà tún lẹ lẹ́ẹ̀kejì yìí. Allahu alayhi wa sallam. Wọ́n fi yé wa yí pé tí ènìyàn bá jí láàárọ̀ kùtù. Gbogbo oríkèríkè tí ń gbẹ lára. Ni ó máa bá ahán sọ̀rọ̀. Wọ́n máa sọ fún mi pé àwa ń bẹ lára rẹ, ìwọ ń bẹ lọ́dọ̀ wa. Wá bẹ̀rù ọlọ́run pẹ̀lú tí o bá fẹ́ fi. Tó bá fẹ́ sọ. Ìnìstàkàmtà ìstàkàmnà. Bó o bá ti dáa tó dúdí dáa, wa náà ti sun ẹnu. Wẹ́n ìnìstàkàmtà.
ما يكون الكلام كلاما أيوة أتاني كلام أتاني تقول بأسو أتارو وارو ولا تكون فرفارة في كل ناد تخطب وارو طبا بأسو طريقوا ما جي سالي سالة سالي سالة لنتي الحمد لله. آمين.
baba olokun mi ma mo ki ye ko rire orire te gba nibi te ti ka tolorun tu wa ni ko ma yin ko ko do lori ni oni abolo rire be la zi daji awa ado lori re abo lori re gbe la zi daji awa ado lori re aba to joko ti na mo ki ohun na ti to bi kan lo na bi joko be un ti o ba si ti to bi kan ko ni le joko be a ilorin ai mi o ni se lorin emi o ni se lorin rai laye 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 ilara abe insha allah mo wa ki afa wa ni na bo ku ta ki seyin to je ti mo lo ti mo bo lo ni re ni pe ti wo si asiko lati bi soro o tun wa ya yoro siso aba wa alfulani abe nkan won pe ni alfulani mi o te pe ni alfulani e to lohun pe fin lara alfulani ni imale ene ri bi to tin bo ta ma lo pe alfulani le yan awon elele barbara ni awon ni barbara ti wa ju ile darba wa pa to lohun pe ba mu sa soro 10,000 language lo bi ba so ba to je oro ti o so fun ìdí bárbára ló ti bẹ̀rẹ̀ ọ̀hún ìpàdóró mandóró lọ́wọ́ tẹ̀sílẹ̀ ìpàdóró mandóró léwọ́ wà náà àwọn àwọn ẹ̀yìn ló tún kì í èèyàn dáadáa anásù gbàtà ní anásù wọn ò bá anásù ọlọ́run ní yóò bàjẹ́ bẹ́ẹ̀ yìí amín anásù násìnásù èèyàn ẹ́ anásù mo wá lọ rẹ ti kúrò àwùjọ àgbàlákì àtikúlá olùmíràn fi nẹ́ẹ̀sì nẹ́ẹ̀sì lọ́lọ́wọ́ òun mọ èèyàn ló sì máa ń bí ìwé èèyàn tó kó àbá yìí náà mo kí yóò àbá wa ló tẹ̀lé àbá yìí àbá wa ló tẹ̀lé àbá yìí mo kí yóò mo kí káà pé títóbi kan ní ń pọ̀ ọmọ títóbi ọmọ ẹni tó tóbi ní ń pọ̀ wọ́n wá dìde fún títóbi bàbá rẹ̀ nítorí pé òun lẹ́ni náà ọyà ọmọ tẹlẹ fẹ pè mí sí ẹ wá pè é jáde ọyà kó máa bọ pè jáde máa jókòó àjọṣe wà límà rẹ ni ìsì náwó fún wà límà rẹ ṣùgbọ́n tí ó ti kan síra tíra òun ló kàn lẹ́yìn rẹ mo ra ẹyọ kan ní 5,000 naira ṣé afá rẹ ni. Naam wallahi o to be eni to ba ko ru wo jade 5,000 ba fun wa ni 5,000 sey ha to ba da ni bi ti mi inani dha ka du'a ili li manani abu qi rabbi shaykha pamore ya haya shaykhi li azimani.